gbé mi dìde sínú ògo ìyanu. Gbé mi dìde, àkókò mi ti tó. Gbé mi dìde sínú ògo ìyanu. Gbé mi dìde, àkókò mi ti tó. Gbé mi dìde kúrò nínú ìpọ́njú òṣì ayé. Gbé mi dìde, àkókò mi ti tó. Gbé mi dìde kúrò nínú ègún èpè ìdílé. Gbé mi dìde. Orúkọ Jésù, Ọlọ́run ayérayé agbé ọ̀gá, ọba ńlá, ọba tó ju gbogbo ọba lọ. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó fún wa lónìí láti rí ọjọ́ àánú àkọ́kọ́ nínú oṣù kọkànlá ọdún yìí. A dúpẹ́ torí pé ìwọ Ọlọ́run tó pa wá mọ́ láti ìbẹ̀rẹ̀, ìwọ náà ló pa wá mọ́ di òpin ọdún yìí. Àdarí gbogbo ògo, ọlá àti ìyìn sọ́dọ̀ rẹ. Ìwọ nìkan tó gba gbogbo ògo. Ní ìrọ̀lẹ́ yìí, Olúwa gba ọpẹ́ wa. Ògo ni fún orúkọ yín. Gbogbo ẹ̀ṣẹ̀ Olúwa dáríjì wá. Àbẹ́ kó bá wa sọ̀rọ̀, Ọlọ́run bá wa sọ̀rọ̀. Ṣí ọ̀rọ̀ rẹ payá fún wa. Ní ìparí ohun gbogbo lónìí, ẹ̀mí mímọ́ jẹ́ ká yìn ọ́ lógo. Jésù Kristi agbára wa. Àmín. Mo kí wa ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun fún oore ọ̀fẹ́ ńláńlá èyí tí ó fún wa láti rí Wednesday àkọ́kọ́. Ọ̀pọ̀ ló fẹ́ rí ọjọ́ òní, ṣùgbọ́n tí Sátánì ò fún wọn ní oore ọ̀fẹ́, a ò yọ̀ wọ́n, ṣùgbọ́n à ń gbé orúkọ Ọlọ́run ga ni. Lórúkọ Jésù, gbogbo ọkàn tó ti múra tán láti gbọ́ ọ̀rọ̀ ìyè yìí, Ọlọ́run ẹ̀mí mímọ́ yóò ṣiṣẹ́ agbára nínú ayé yín. Nínú oṣù tuntun tí a wà yìí tí òní jẹ́ Wednesday àkọ́kọ́, kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ gbéyẹ̀wò lónìí ó ní mo pè ní àyànmọ́ tí a sá lọ́gbẹ́. Mo fẹ́ kí a mú gègé wa sí ẹ̀gbẹ́ kan nítorí mo ní àwọn kókó àwọn àdúrà kan tí mo fẹ́ ká gbà nínú oṣù tuntun tí a wà nínú rẹ̀ yìí. Àti bí ẹ̀mí Ọlọ́run bó ṣe darí mi láti mú ọ̀rọ̀ náà jáde nínú oṣù yìí. Luke chapter 10 verse 30 to 35. Jésù sì dáhùn, ó wí pé ọkùnrin kan ti Jerúsálẹ́mù sọ̀kalẹ̀ lọ sí Jẹ́ríkò, ó sì bọ́ sí ọwọ́ àwọn ọlọ́ṣà tí wọ́n gbà á ní aṣọ, wọ́n ṣá lọ́gbẹ́, wọ́n sì fi sílẹ̀ ní àìpatán. Ní alábàápàdé àlùfáà kan sì ń sọ̀kalẹ̀ lọ lọ́nà náà. Nígbà tí ó sì rí i, ó kọjá lọ ní ìhà kejì. Bẹ́ẹ̀ ni sì ni ọmọ Léfì kan pẹ̀lú. Nígbà tí ó dé ibẹ̀ tí ó sì rí i, ó kọjá lọ ní ìhà kejì. Ṣùgbọ́n ará Samaria kan bí ó ti ń rin àjò, ó dé ibi tí ó gbé wà. Nígbà tí ó rí àánú ṣe, ó sì tọ̀ ọ́ lọ, ó sì dì í lọ́gbẹ́, ó da òróró àti wáìnì sí i, ó sì gbélé orí ẹranko tí òun fúnra rẹ̀, ó sì mú wá sí ilé èrò, ó sì ṣe olùtọ́jú rẹ̀. Ibi tí mo fẹ́ fi bá wa sọ̀rọ̀ Ọlọ́run nìyí. Nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa àyànmọ́ tí a sá lọ́gbẹ́, a rí ọkùnrin yìí tí ó kọjá lọ sí Jẹ́ríkò. Ó ń lọ jẹ́jẹ́ rẹ̀ pẹ̀lú èròǹgbà àti ìpinnu ohun tó fẹ́ lọ ṣe níbi tí ó ń lọ. Kò ní lọ́kàn wípé òun ó ṣalábàápàdé ẹni tí ó sá òun lọ́gbẹ́. Kò ní lọ́kàn wípé òun ó ṣalábàápàdé ẹni tí yóò gbà òun láṣọ. Kò ní lọ́kàn pé òun yóò ṣe alábàápàdé ẹni tí yóò fi òun sínú ìnira tí yóò sì bá tiẹ̀ lọ. Èròǹgbà ọkùnrin yìí kí ó tó kúrò ní ilé, ó ní wípé mò ń lọ sí àjò mi. Èròǹgbà tiẹ̀ náà ó ní wípé nínú oṣù yìí o fẹ́ dà báyìí, o fẹ́ dì báyìí, business mi bí mo ṣe fẹ́ kó lọ nìyí, ọ̀nà tí mò ń gbégbà léléyìí, ọ̀nà tí mo tún fẹ́ gbégbà lóṣù yìí nìyí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ní èròǹgbà tó dára láti January wípé bí mo ti lọ nínú ìrìn àjò ọdún tuntun nígbà tí a ṣe crossover pé lọ́dún yìí o mo máa ní nǹkan báyìí ni mo máa ṣe. Ṣùgbọ́n nínú ìrìn àjò rẹ̀ ó ṣalábàápàdé àwọn ọlọ́ṣà. Àwọn ọlọ́ṣà sì ti gba aṣọ rẹ̀, wọ́n ti gba ògo ẹ̀, wọ́n ti sá ní ọgbẹ́, wọ́n ti fi sí ipò ìnira àti ìpọ́njú pẹ̀lú àìní. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, mo wá sọ pé ta ni ọlọ́ṣà yìí? Ọlọ́ṣà yìí ni Sátánì. Iṣẹ́ rẹ̀ ni láti pa, iṣẹ́ Sátánì ni láti parun. John chapter 10 verse 10 jẹ́ kó yé wa pé olè kì í wá bí kò ṣe láti jalè, láti pa àti láti parun. Iṣẹ́ Sátánì ó ní láti ba ayé èèyàn jẹ́. Iṣẹ́ Sátánì ó ní láti da iṣẹ́ èèyàn rú. Iṣẹ́ Sátánì ó láti sá ayé èèyàn lọ́gbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọgbẹ́ ni ayé ti sá ìwọ náà. Ọ̀pọ̀lọpọ̀ àyànmọ́ òun ni ayé ti ṣe níkà. Dípò kí ayé rẹ nítumọ̀, ẹkún ló fi ń ṣe oúnjẹ ní gbogbo ìgbà. Mo sọ fún ọ ní àkókò yìí wípé Ọlọ́run ọ̀run yóò wo ọgbẹ́ rẹ sàn. Ẹ wò, ọgbẹ́ ẹlòmíràn lórí ọmọ rẹ ni. Ó ti náwó síbẹ̀ àìsàn tó ń ṣọmọ yẹn ò lọ. Wárápá lọ́gbẹ́ ẹlòmíràn, wèrè lọ́gbẹ́ ẹlòmíràn, àìsàn lọ́gbẹ́ ẹlòmíràn,
àìríjẹ àìrímu, ìjákulẹ̀, ìpọ́njú, oríṣiríṣi ọ̀nà ni Sátánì ń gbà láti sáàyàn ní ọgbẹ́. Ọgbẹ́ ẹlòmíràn ní pé kó ṣe rere lónìí kó tún jìyà lọ́la, ṣùgbọ́n níbikíbi tí a ti sáàyàn mọ́ rẹ lọ́gbẹ́, Ọlọ́run ìgbédìde yóò wo ọgbẹ́ rẹ sàn. Nítorí náà mo fi àkókò yìí rọ̀ ọ́ láti gba Jésù ní Olúwa àti Olùgbàlà, kó lè gbà ọ́ kúrò lọ́wọ́ Sátánì tí í ṣe ọlọ́ṣà, kó lè gbà ọ́ kúrò lọ́wọ́ agbára tó double cross ìrìn àjò rẹ tí ó sì sá ọ ní ọgbẹ́. Látọdún tẹ́lòmíràn ti wọlé ọkọ kò tí ì rí gbẹ́jọ́ débi tí ó máa rí pọ̀ sẹ́yìn. Ọgbẹ́ yẹn ti lè wọnú ayé láti ọjọ́ ìgbéyàwó rẹ̀. Ọjọ́ kan ṣo tí wọ́n kí ẹlòmíràn kú oríire lọ́jọ́ tó bímọ, ọjọ́ kan ṣo tó kí ẹlòmíràn kú oríire lọ́jọ́ tó ṣe ìgbéyàwó. Kò tí ì sí nǹkan rere kankan tí ẹlòmíràn tí ì lè sọ pé mo dá ṣe, nítorí pé a ti sáàyàn mọ́ rẹ̀ lọ́gbẹ́. Àbí kó gba Jésù ní Olúwa àti Olùgbàlà. Ẹ rí pé ní verse 35 yẹn, ará Samaria kan, òun ò ṣe bí àwọn tó kù. Àwọn ènìyàn ńlá tí o mọ̀, wọ́n lè fi ọ́ sílẹ̀ sínú ipò tó wà kán máa ràn ọ́ lọ́wọ́. O nílò láti máa bá wọn jà, nítorí pé ọgbẹ́ tó wà lára rẹ kò tí ì sàn ni. Ẹnìkan ò dẹ̀ tí ì wo ọgbẹ́ yẹn sàn, ṣùgbọ́n nígbà tí ọgbẹ́ rẹ bá di wíwòsàn, nígbà tí ogun ayé rẹ bá ṣẹ́, olóore yóò tọ̀ ọ́ wá níbi tó wà. Ẹ rí pé ọkùnrin yẹn níbi tó wà, ó ràn án lọ́wọ́, ó gbé dìde kúrò nínú ipò tó wà, ó sì ṣe ìtọ́jú rẹ̀. Mo sọ ní orúkọ Jésù, ẹni tí ó tọ̀ ọ́ wá nínú oṣù kọkànlá yìí, tí yóò gbé ọ dìde kúrò nínú ipò tí ayé fi ọ́ sí, ní orúkọ Jésù kó farahàn nínú ayé rẹ̀. Àyànmọ́ tí a sá lọ́gbẹ́, Jésù Kristi nìkan ló sì lè wo àyànmọ́ yẹn. Mẹ́ká wo John chapter 5 verse 40 to 42. Ẹ̀yin kò sì fẹ́ láti wá sọ́dọ̀ mi kí ẹ̀yin kí ó lè ní ìyè. Èmi kò gba ògo lọ́dọ̀ ènìyàn, ṣùgbọ́n èmi mọ èyí pé ẹ̀yin fúnra yín kò ní ìfẹ́ Ọlọ́run nínú yín. Tó bá yẹ pé o nífẹ̀ẹ́ Ọlọ́run nínú rẹ, o gbọ́dọ̀ kó ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. O gbọ́dọ̀ gba Jésù ní Olúwa àti Olùgbàlà. O gbọ́dọ̀ fi ohun gbogbo tí ó lè mú kí Sátánì tún máa gbowó lọ́wọ́ rẹ, o gbọ́dọ̀ yàgò fún pátápátá, nítorí pé o nìkan ló lè wo ọgbẹ́ rẹ sàn. Lórúkọ Jésù Kristi yóò dára fún wa nínú oṣù yìí. Mo ní kókó àwọn àdúrà kan tí mo fẹ́ ká gbà níbi tí a kà yẹn, bí mo ti sọ fún wa ní ìbẹ̀rẹ̀. Nínú oṣù yìí bí a ti darí mi, ẹ̀mí Ọlọ́run jẹ́ kó yé mi pé báàsì yìí ó ní kí n fi lé àdúrà fún ẹ̀yin ènìyàn kí ẹ dẹ̀ gbà á. Mú gègé rẹ pẹ̀lú mi kí o sì kọ àwọn àdúrà yìí sílẹ̀. Àkọ́kọ́, gbogbo ibi tí ayé ti sá mi lọ́gbẹ́, ẹ̀jẹ̀ Jésù kọjá lọ síbẹ̀ kó wo ọgbẹ́ náà sàn. Gbogbo bí ayé ti sá mi lọ́gbẹ́, wàá dárúkọ ọgbẹ́ táyé ti sá ọ yẹn, o máa mẹ́ṣẹ̀ fọlọ́run. Gbogbo bí táyé ti sá mi lọ́gbẹ́, tó bá mọ̀ bẹ̀, tó bá mọ̀ bẹ̀, wọ́n sà sọ bẹ́ẹ̀ nínú àdúrà rẹ̀. Èkejì ni àmì ayé tó lóore fi ń ré kọjá mi. A kà níbẹ̀ pé àlùfáà ré kọjá ọkùnrin, ó sì bọ́ sí apá kejì. Gbogbo àmì ayé èyí tó lóore fi ń ré kọjá mi nínú oṣù tí mo wà yìí, ẹ̀jẹ̀ Jésù ó yá máa parẹ́. Ìkẹta, gbogbo ìjọba tó ní kó lóore máa jìnnà sí mi, lórúkọ Jésù ìjọba náà kó di fífàya. Ìkẹrin, Olúwa jẹ́ kí àánú mi ó ṣí ọ́ lóṣù tí mo wà nínú rẹ̀. Jẹ́ kí àánú mi kó ṣí ọ́ nínú oṣù yìí láti gbé mi dìde. Ìkẹrin ìyẹn ní verse 34. Olúwa jẹ́ kí olóore mi ó tọ̀ mí wá. Olóore mi, aláàánú mi nínú oṣù yìí, Olúwa jẹ́ kó tọ̀ mí wá. Ní bọ́ọ̀sì yẹn láti rí pé ọkùnrin yẹn ó tọ̀ ẹni tí àwọn ọlọ́ṣà tí wọ́n sá ní àpá àpátán. Ìkarùn-ún ìyẹn ní verse 35. Bíbélì wípé olóore rẹ̀ gbé sórí ẹṣin òǹtìkára rẹ̀ láti lọ tọ́jú rẹ̀. Bàbá gbàdúrà ń bẹ̀ yẹn pé Olúwa gbé mi ka ibi gíga lóṣù yìí, jẹ́ kí olóore mi rí tèmi rò nínú oṣù tí mo wà yìí. Wàá gbàdúrà yẹn dáradára pé Olúwa jẹ́ kí olóore mi rí tèmi rò nínú oṣù yìí. Wàá tún pariwo pé Jésù di ọgbẹ́ mi, kí o fi orin ìṣẹ́gun sí mi lẹ́nu. Èyí tó dàbẹ́ ni pé wàá ka Psalm 92 verse 10. Wàá wá gbàdúrà níbẹ̀ yẹn pé Olúwa tú òróró ìtura sí mi lórí. Ìyẹn ní bá Bíbélì pé ó ní ìwo mi nìwọ yóò gbé sókè bí ìwo àgbáǹréré, òróró títún ìwọ yóò sì dà lé mi ní orí. Wọ́n máa wá fi gbàdúrà wípé Olúwa dá òróró ìtura sí mi lórí nínú oṣù kọkànlá èyí tí mo wà yìí. Lórúkọ Jésù Kristi mo pa ní àṣẹ, Ọlọ́run ìrànlọ́wọ́ yóò dìde fún ìrànlọ́wọ́ rẹ. Connection tí o nílò nínú oṣù yìí yóò ṣàwárí rẹ. Àwọn olóore aláàánú yóò locate ẹ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ ní gbogbo ipá àti agbára,
ipá tó borí ipá, agbára tó borí agbára, àti gbọ́ ọ̀rọ̀ rẹ Olúwa gba ọpẹ́ wa. Àwọn ènìyàn rẹ ti gbọ́ ọ̀rọ̀ náà, wọ́n sì ti mọ ìrìn àjò wọn nínú oṣù yìí pé ìrìn àjò tó dára ni, àti pé ohun tó dára ló ní fún wọn nínú oṣù yìí. Ìjẹ́ bí wọ́n ti ń lọ, ohun tí wọn ò lérò lórúkọ Jésù ní ibi pàjọ dé bá wọn o. Àwọn ọlọ́ṣà ti ara, àwọn ọlọ́ṣà ti ẹ̀mí, lórúkọ Jésù má jẹ́ wọn ṣalábàápàdé rẹ̀. Ogun tí ń kóni lẹ́rú, tí ń kóni níyè, tí ń kóni lọ́wọ́, tí ń kóni lọ́mọ, tí ń kóni lálàáfíà, lórúkọ Jésù má jẹ́ ogun ọlẹ́ tọ̀ wọ́n. Àwọn oṣù kọkànlá yìí Olúwa jẹ́ kó tù wọ́n lára. Àánú àti orí ọ̀fẹ́ lórúkọ Jésù Olúwa jẹ́ wá wọn rí. Àtẹ̀mí àti wọn lórúkọ Jésù ara jẹ́ kó tù wá. Oṣù ayọ̀ ní kó oṣooṣù yìí fún wa o. Àdúpẹ́ torí pé ẹ ti gbọ́, a ó máa yìn ọ́. Orílẹ̀-èdè Nàìjíríà Olúwa gbàdúrà fún Jésù Kristi Olúwa wa, àmín. Ọpẹ́ ni fún Ọlọ́run fún ọ̀rọ̀ Ọlọ́run tí a gbọ́ ní àkókò yìí láti ẹnu prophetess E.O. Amosu tí ó wà ní Christ Apostolic Church Òkè-Ìyè aka Word of Deliverance Atọ́ọ̀tà Ogun State. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rèé 07062934404 07062934404 tàbí 08128749927 08128749927. Àlàáfíà fún gbogbo ọmọ Ọlọ́run. Gbé mi dìde.